káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ní Jagunmólú Èdè tí mo tútù dé sí yín lọ́rùn. Àṣìpá òwe kan ni a fẹ́ ṣe àtúnṣe lé lórí tó sì ti di tọ́rọ́ fọ́n kálé láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n á ní èké ti dáyé ọjọ́ pẹ́, àásà di àpòmù. Èké ti dáyé ọjọ́ pẹ́, àásà di àpòmù. Rárá, báwọn kọ́ làwọn baba ńlá wa ṣe máa ń pa. Báwo ni wọ́n ṣe máa ń pa òwe yìí gan ni pé èké ti dáyé ọjọ́ pẹ́, àásà èké dé ìlú àpòmù. Kí ni ohun tí mo sọ tí mo bá débẹ̀ ni pé ìtàndòwe ni òwe yìí. Ní ìgbà kan rí, ogun máa ń ṣẹlẹ̀ púpọ̀ ní ilẹ̀ Yorùbá débi pé wọ́n máa ń kóra wọn lẹ́rú. Àwọn ìlú tó lágbára wọn á fagbára gba àwọn nǹkan míì tí àwọn ìlú míì ní. Látara èyí, nígbà tí ogun yìí wá pọ̀ débi gẹ́, àwọn ìlú ṣòfin pé kí wọ́n má kó ọ̀tá wọlé mọ́, bẹ́ẹ̀ ni kí wọ́n má kó ẹ̀tù wọlé mọ́. Ìyẹn ní ìlú Àpòmù ni ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ tí wọ́n ti máa ń kó àwọn nǹkan yìí wálé. Ẹ sì mọ̀ pé àwọn Yorùbá wọ́n pọ̀ lọ́gbọ́n, lóríṣiríṣi ni wọ́n máa ń dá ọgbọ́n wọn. Wọ́n bá dọ́gbọ́n, wọ́n lọ sílùú Àpòmù. Tí wọ́n bá ti lọ rọ̀ta àtẹ̀tù, wọ́n kó sínú apẹ̀rẹ̀, wọ́n wá da nǹkan lé lórí, wọ́n wá kó àásà sókè. Àwọn á sọ pé kí lẹ lọ ṣe nílùú Àpòmù? Wọ́n sọ pé àwọn lọ ra àásà ni. Báyìí ni wọ́n ṣe ń ṣe ní gbogbo ìgbà. Àmọ́ tí wọ́n bá ti lọ tán, kété tán bá ti lọ tán lógun tún ṣẹlẹ̀ nílùú. Báwo ni àwọn tí a sọ pé kán mọ̀ kó ọ̀tá àti ẹ̀tù wọlé mọ́, báwo ló náà ti ń rí? Ó ṣe di ọjọ́ kan nìyẹn. Wọ́n tún wá bí ìṣe wọn bí wọ́n ṣe máa ń rà. Wọ́n bá mú wọn lẹ́nu bodè. Mímú tí wọ́n mú wọn, tí wọ́n ó tu ẹrù wọn, wọ́n ní kí lẹ lọ rà. Àásà la lọ rà, àásà ó dẹ̀ ẹ̀tù. Nígbà tí wọ́n tú, wọ́n bá bẹ̀rẹ̀ sí bá ọ̀tá àbọ́n àti ẹ̀tù lóríṣiríṣi nínú ẹrù wọn ní èké mọ̀ ti dáyé o. Àṣẹ àásà èké lọ́lọ́rin rà nílùú Àpòmù. Tẹ́ ẹ sọ pé àásà lẹ́ ń rà, láì mọ̀ pé ọ̀tá àbọ́n àtẹ̀tù lẹ́ ń rà, tẹ́ ẹ wá kó àásà sókè. Báyìí ni òwe yìí ti ṣe di ìṣẹ̀lẹ̀ yìí di ìtàn, ló bá di òwe, ló bá ti ń di pé a fi ń sọ nǹkan pé èké ti dáyé ọjọ́ pẹ́, àásà èké dé ìlú Àpòmù. Tí ẹ bá fẹ́ gbà pé lóòótọ́ ni àtúnṣe tá a ṣe sí òwe yìí, ẹ̀yin ẹ̀ tí ẹ gbọ́ òwe Yorùbá kan tó fẹsẹ̀ múlẹ̀ pé àgbàlagbà tí ó ń para rẹ̀ lẹ́kún ni ó ń fojoojúmọ́ fín àásà. Ìyẹn ni pé àásà tá à ń fín símú téèyàn ń sunkún, téèyàn wá lè porú nǹkan yìí mu. Títí ìgbà mẹ́ta àtijọ́ máa pàdé mi ní ọmọ yín, olólùfẹ́ yín Jagunmólú Èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Ọlọ́run ló dé. Ẹ ṣé o, tẹ́ ń tẹ́tí sí wa.